láwùjọ ká mọ̀ tó tọ́ ká mọ̀ bí tó ti yẹ ká jẹun kó ká mọ̀ bí tó ti yẹ ká sọ páyó òwe Yorùbá ó tún ṣe pàtàkì láàrin wa ẹ̀rí wọ́n ní òwe lẹ́sìn ọ̀rọ̀ lẹ́sìn òwe bí ọ̀rọ̀ bá sọnù òwe la fi wárí o ẹ̀rí pé àṣà Yorùbá ó ṣe pàtàkì ó ṣe kókó mo dúpẹ́ lọ́wọ́ orí màmá mi tó jẹ́ kí n mọ bàbá mi Ẹlẹ́sìn Àjíbọ́rọ̀ Ọ̀ràngúnlé làwọn ọmọ òkú Kọ́lá mo dúpẹ́. ọmọ Yorùbá o àwa la láṣà àṣà bàbá wa ọmọ Yorùbá o àwa la láṣà àṣà ò gbọ́dọ̀ parun Àjàní Ògún máa kó wa níṣó bàbá ló tó bàbá ọmọ Yorùbá o àwa la láṣà àṣà ò gbọ́dọ̀ parun. ẹ tún kú ọjọ́ mẹ́ta kan o táwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní nípele nípele là ń bùkèlè nípele nípele là ń gbẹ́sẹ̀ nípele nípele ni òwe Yorùbá èyí tí à ń yànnàná rẹ̀ ní sísẹ̀ntẹ̀lé fún gbogbo ọmọ aráyé gbogbo mo tún kí gbogbo ọmọ Yorùbá o nílé lóko lẹ́yìn odi ṣé nǹkan lọ ṣètò ń tò déédé báwo níṣẹ́ àtèrè àtọ́jú owó láàmú àkódélé lágbára lọ́wọ́ ẹni tó sílẹ̀kùn ọjọ́ òní lágbára lọ́wọ́ ẹni tó tilẹ̀kùn ọjọ́ òní a ti bá òwe Yorùbá dé orí òwe ìkìlọ̀ báyìí o òwe ìkìlọ̀